Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Yusuf Olatunji Oluwadamilare. Long life and prosperity. Olatunji Oluwadamilare o. Aláyìndé Yusuf ṣebí ìwọ ni ń ké sí. Góòdù tí ń ṣọjọ́ òbí ló ní gbéra nílẹ̀ kò dìde. Bá a dájọ́ eré ó yẹ ká ṣeré ni. Bá a sì dájọ́ ayẹyẹ ọjọ́ bí ó di dandan ká dúpẹ́ f'Ẹlẹ́dùà tó jẹ́ kọjọ́ kò. Ìbà rẹ o, ìbà rẹ ọlọ́run mi, ọlọ́run agbanilágbà tán, olódù tó máre ni mò ń ké sí o. Alábẹ́nú àṣàṣì ọba tí ń gbà balẹ̀ ilé tọmọtọmọ. Nítorí ìtàmọ̀ṣe wá bí ṣèbí Ìdáyàtù Ọmọtọ́lání ló gbé mi débí. Ó ní ìmọ̀ ọ̀bọ̀ nílé Ọlátúnjí Olúwadámiláre Àyìndé Yusuf tí ń ṣọjọ́ òbí ló ní àṣeyí sàmọ́dún o. Béètì ẹ bá jẹ́ ọmọ mi kan, béètì ẹ bá jẹ́ ọmọ mi kan, mọ́ mi kan ní ṣọjọ́ òbí rẹ̀ gangan mo ṣe súré wá bí. Ìdáyà ló ní kí n pè é bí ológun ẹ̀rọ. Ọmọtọ́lání ló ní kí n pè é bí ọlọ́gbọ́n ìwọ ọ̀fà. Ó ní pé Yusuf Ọlátúnjí Olúwadámiláre Àyìndé Gòdì tí ń ṣọjọ́ òbí ló ní bí elégbèjì àdá bí elégbèjì àdá. Ọlátúnjí mọ̀ọ́dá kọjọkọjọ àṣeyí ìṣàmọ́dún lọ́lọ́run bá ìgbà ọdún kan ní. Àṣeyí ìṣàmọ́dún ṣẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Aláyìndé o, Góòdù ṣebí ìwọ ní ń ké sí wọn gbọ́ dídùn ẹnu mi. Kó o gbó bí olúgbogbo ti ń gbó, kó o gbó bí olúgbogbo ti rí gbò. Ọlátúnjí kó o gbó bí olúgbogbo ti rí gbò, kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbí lọ́lọ́run bá. Ìwọ wá ní báwọn kan jà, ò ní báwọn náà jà, ò ní báwọn náà jà wéréwéré. Àná ò ní báwọn náà jà wàràwàrà lọ́lẹ̀ Elédùmarè ni. Olúwadámiláre Àyìndé mọ́ gbọ́ dídùn ẹnu mi Yusuf o. Mo pé wàá dàgbà wàá dògbó lọ́lọ́run bá. O ní rí kó àyà, o ní rí kó ọmọ. Gbogbo ohun tó o bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí sí ire ni. Torí Ìdáyà ní kí n kì í ọ́ bí ológun ẹrú. Ọmọtọ́lání ní kí n kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ ọ̀fà. Ó ní ojúlóge àmọ́ káàkiri báńkì Aláyìndé dáadáa. Báńkì Gòdì tí ń ṣọjọ́ òbí ló ní kórìíjẹ́ ó pẹ́. Àṣeyí ìṣàmọ́dún. Ó gbọ́ lọ́dún ní ìlàsọ ológun o. Ṣé bí ikọ̀ aṣọ lọ́gbọ̀n bọ́dún bá dé? Ọdún wà nídé. Ànọ́dún nídé kọ́ mo bì mọ́ borí àtẹnu ti ṣe tọdún ọdún èyí náà wá tún ṣẹ̀mí ìtòwótọ́ ọmọ lágbára Elédùmarè. Aláyìndé ṣe mọ́ bá ọ̀rẹ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ ni. Ọlátúnjí ṣé kí n mọ̀ ọ̀rẹ́ lẹ́wọ̀n bàbá rẹ ni? Ṣé kí n súré máa lọ lẹ́wọ̀n bàbá rẹ ni? Torí Ìdáyà Ọmọtọ́lání ní kí n má ṣaláì délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Yusuf Àyìndé ṣe bá gbolé Fáṣínà lágbé bí ọ. Lókè pòpò nílùú Èkó lágbé bí ọlọ́mọ. Ọmọ Lagos State wá mọ́ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Torí Ìdáyà Ọmọtọ́lání ní kí n bá ọ délé àwọn bàbá rẹ̀. Ọmọ màlẹ́bù ẹ̀zà ògùn, ọmọ arójò ìròjè, ọmọ arójò ìjòyè ni wọ́n kí bàbá ẹ̀yìn gangan. Arójò gbéyàwó ọmọ Baṣọ̀run Àìfọkọ́zì tí ń fàyè wòsà. Ọmọ ojúlé mọ̀ọ́kọ́, ọmọ òtẹ́lẹ̀gbèjì àdá ni wọ́n kí bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ òkè òjẹ́ òkè òmù, òkè ní rèé jẹ́ mọ́ ọkọ́ nílé àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ ológun òkútèlé. Yusuf Ọlátúnjí máa gbórí kí àwọn bàbá rẹ̀ ṣe bí èkó àkété níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ arómísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ni wọ́n kí bàbá ẹ̀yìn gangan. Ọmọ arómísà èkó àkété ìlú ọgbọ́n, èkó àkété ìlú òye. Ẹni bá dé kó tó bá gbọ́n
olúwẹ̀ bá dóyìnbó kò lè gbò mọ́ ni wọ́n kí lé bàbá tó bí ọlọ́mọ. Ọlátúnjí ọmọ Èkó ẹ̀yọ̀ ọmọ Sòkúndowó ọmọ Sọ̀sàdìyọ̀ ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ ológun kútèlé àṣà lóògùn níṣẹ́lẹ̀ bàbá ẹ̀yìn ọmọ ọ̀sà ní. Ọlátúnjí Olúwadámiláre Yusuf ọ̀sà nígbòbí kútèlé nígbòdìdì orí lọ́wọ́ ẹni kútèlé nígbòdìdì orí lọ́wọ́ ẹni. Ilé ọmọ orílẹ̀ dópòlé ilé ọmọ ológun kútèlé àṣà lóògùn ni mò ń ké sí. Ilé ọmọ kútùnúnà àtùpà tí ń jó ní lọ́wọ́ táwọn ẹni tí ń jó lọ́wọ́ tún ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ afíjùwọ̀jà wọn pa gbẹ́dẹ́kẹ́ ọ̀bùn afíjùwọ̀jà wọn pa gbẹ́dẹ́kẹ́ ọ̀bùn wọ̀jà wọn pa ṣìyọ̀ṣìyọ̀ nílé àwọn bàbá ẹ̀yìn ọ̀bùn ṣìyọ̀ṣìyọ̀ lórí ẹrù àfíjùwọlé nílé àwọn bàbá rẹ̀ ọmọ Òṣùpá lé téńté sójú ọ̀hún. Àwọn abínú ẹni sọ pé kò lé dáadáa ẹ bá ń bí wọ́n ṣe wá re sọ́mọ̀ lọ́rẹ̀ ètò ń ṣe nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọlátúnjí mọ̀ ń gbọ́n ọmọ Èkó ọmọ Agódẹ̀dẹ̀ lè kó já ni wọ́n kí àwọn bàbá rẹ̀ ìwọ lọmọ alàgbàlúmi àgbàlagbàlúmi bàbá omi nkómi ìwọ lọmọ alàgbàlúgbú bàbá odòkodò afẹ́fẹ́ tó nípọn níbẹ̀ nígbègbèrè òkun nílé bàbá tó bí lọ́mọ fàájì tó nípọn níbẹ̀ nígbègbèrè ọ̀sà nílé bàbá ẹ̀yìn gangan. Ilé ọmọ ológun kútèlé àṣà lóògùn Èkó adélé tó ti sáré jẹun níṣẹ́lẹ̀ àwọn bàbá ẹ̀yìn Èkó àrómi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́ èmi Àmọ̀kẹ́mi ò rẹ́ni tó lè bómi jà tó lè bómi ṣọ̀tá nílé àwọn bàbá ẹ̀yìn toró mi là bùwẹ̀ omi là bùmú omi là bùṣọ̀n gbogbo olùlọ́pọ̀ nílé ayé. Àṣeyíṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún ire. Tọ́lání ní kí n kí ọ dáadáa Ìdáyà ní kí n kí ọ bí ológun ẹrú ó ní o ti ṣe tọdún èyí òun ni wàá tún ṣe tẹ̀mí tòwótọ́ ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọrọ̀.